ohun ti mo fe so fun ma gbo awon eyan kan wa de over 200 awon epon JABEZ ni won ton po be in family won ikekan o ni lari bo won ikan o gbe kan en kan wa iya JABEZ ni a mo baba JABEZ a mo bi JABEZ ti waye a de mo to sele si bibeli so pe nkan to sele si ba won re po eni ba ko me to fun loyun ba baba bre lo fun loyun sugbon awon kan ejiju te ti gbodo gbo ona ye lo gbagbe to fi bimo tori pe ona fe no oni tori mo bi pelu ibanije sugbon yen ko ni destination JABEZ origin ti na ko ni destination o le mo ni owo ye le mo ni baba le mo ni o le mo ni story gidi sugbon yen ko fo olodun mu olo JABEZ only a very bad origin but o je nkan to ni yes ibere mi ko ni o je pali o dije aluwa ba ipele ipele mi je bibeli so ninu sami lehun o ni bi ipele ba baje kini olodo se olododo oju sodo olodun to ni ipele ni eti JABEZ ni sugbon mo ni do nkan marun oluwa iwo baje bu fun mi ni toto ki o si so agbegbe mi dila ki owo re ko si wa pelu mi ati ki iwo ki o si pari mo kuro ninu ibi ki e ma si di ibanje prayer point only oluwa si mo ti o toro se okan kan intention intention pe gbogbo eyan lo ja mi kule sugbon ti mo to iwo olorun lo so won na se tan lati to olorun wa o si je ka jo gbadura JABEZ ma gba ko mu omi an to ba sinu mi ni pe iwo abaje ko ko mi n toto ki o so agbegbe mi dinla ki owo re ki o si wa pelu mi ati wo ki iwo ki o si pa mo kuro ni bi ki emi ko ma si ri ibanije so wa ri inu kopu mi to ba ka si to ba ti jẹun aro tan omi yẹn ni ko mo si ibi to ba jẹun aro tan lo ma mo mu to ba ti jẹun alẹ tan ibi le dan ko to ka si mo mi ko mu omi yẹn ni ko ma mo lo je to ba je to ba ti le se wa ri owa agbara lo mo wa pe gbogbo ise ni yin lati on the 38th ojo sunday si on the 4 38th 1st 2nd 3rd and 4th ojo marun ki la fe se adura mara arun JABEZ gba awon na fe gba fun ojo ko okan laarin ago mẹjọ sí ago mẹwa gbogbo ìṣẹdé ènìyàn ọdún ń bẹ lọjọ monday ọjọ sunday ọjọ ìsinmi ni gbogbo ìṣẹdé ènìyàn ibikíni tó bá ti ń bọ máa bọjọ oluyole extension ní elebu tó bá ti di elebu ní oluyole extension ìwọ sọ pé church apedahun lọ o ní gbé báyìí kò ní wọn mọtò iwájú títì ni káàtì jọ àwọn wa a sì jọ gbàgbọ a jọ gbàdúrà papọ láàrin ago mẹjọ sí ago mẹwa má gbàgbọ JABEZ sí kánsẹlì kò sí nǹkan kan ó kàn mú prayer point márùn ìwé náà máa ń bọ̀ pẹ̀lú prayer point márùn tó wọ́n kó wà ìpọ́tà sí ayé rẹ̀ àwọn ìjọ gbàdúrà papọ̀ wọ́n á mọ̀ pé ọlọ́run sì pe àwọn òbí wá sí ìdọ̀wọ́ agbára ọlọ́run àṣẹ ọlọ́run kó máa bá ọlọ́run JABEZ nìkan ló ṣe ọlọ́lá jù ní gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ ìwọ́n tó ń wò mí nínú àwọn ọmọ ìyá àti bàbá rẹ̀ wọn ló máa ṣe ọlọ́lá jù ogbó wọn máa fọ̀n tó o bá lè ṣí àpọ́gbàmù yìí àti iṣẹ́ ìránṣẹ́ èyí tí mo rán jáde wàá rí ọwọ́ agbára ọlọ́run ogbó máa bù ọ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí jésù olúwa wa tó bá bìrì pẹ̀lú mi tẹ́yẹ mẹ́ẹ̀ kò fi ránṣẹ́ nínú àtẹ̀jíṣẹ́ ogbó sì bù ọ́ lórúkọ jésù àlàáfíà ni.